ko si perfect man ninu igbeyawo be ni ko si perfect woman ninu igbeyawo se ri okunrin ati obirin e ma manage ara yin ni ti obirin ba ti le ni teriba fun oko igbeyawo a ma lo daada ti okunrin na ba ti le ni teriba fun aya igbeyawo yen a ma lo smoothly ni ko ni si ikose rara opolopo okunrin wa ma ni se bi awon ni oko lo lori aya aya nikan lo gbudo ma teriba fun rara o se ri ti obirin ba se n teriba fun oko be ni okunrin na ma teriba fun aya mi ni ke eyin okunrin ke ma dobale fun aya yin rara sugbon te ba mo wi pe e se aya yin e ma so wi pe eyin ni oko e le be igbeyawo yin o le smooth ko le lo dede te ba fe ki awon mo te bi kan len nkan gidi lati ara yin e ma gboro si ra yin lenu ti mommy ba se daddy ki mommy be daddy ti daddy ba se mommy ki daddy se ko be mommy ni o ohun nikan lo le je ki igbeyawo yen ko lo daada awon mo te bi to tara yin mejeji jade wa len nkan gidi latara yin lati le ba aya tabi oko won gbe lojo waju boro gbogbo awo obirin e je ka ni teriba to peye fun awon ko ta nfe yi be na le yin daddy eni teriba to dara fun awon ayaye mo ro gbogbo yin patapata nitori ohun elege lobirin owo te ba gbe fun iyawo te fe ohun na lo ma da pada fun yin te ba n wuwa to dara si aya yin te n se dede te fonu je niya iwon ba owo te ni te fi n toju e ko siru fi obirin be to ma siwawo fokunrin yen to ba ti e fe siwawo to ba to awon akoko kan a joko a wo wi pe ko ma si nkan to n fe ni won ba to okunrin ti o se fun mo ro gbogbo eyin okunrin eye gapa bi pe mi o le be iyawo mi te ba se ese ni lodo olohun e tun shit obirin yen ni nitori elerara ni gbogbo wa te ba se aya yin ebe eyin mommy na te ba se oko yin ebe won lekun rere nitori fun kini oko lo lori aya eju oko yin ju yin lo oko lo lori aya mo ro gbogbo idile patapata e ma jijo ni teriba fun ra yin nitori iteriba lo ni ile aye ere o.